bọ̀ sí bíjọ ṣé má ṣe ìdè bẹ́ẹ̀ sáà fìlà lákọ̀ọ́kọ́ ni ìgbà tí mo mú bọ̀ ń bí bàtẹ́ ju bọ̀ sí bí ayé ni ẹ̀ náà wàhálà owó ẹ̀ mọ́ bọ́ọ̀lù ara ọ̀ wàhálà ẹ̀ ilé ẹ̀ máa ń dùn mí gan ìgbà tí mo dìde ń bì ẹ̀ ju bọ̀ sí bí kí ni gbogbo bíbá yìí ń ṣe. Ground. Oh, well. Last one. Múlalo wa, múlalo wa kàtúmá. Ẹni bọ̀ tó bá máa jù, tó bá gbéra ń bíbà, máa fi wá báyìí máa kọ́ bá bọ́ọ̀lù ẹ̀dá tí ń gbé bòjì báyìí ẹ̀jẹ̀ bá jù sí bíbà ẹ̀rù yẹn tẹ bá fẹ́ ju bọ́ọ̀lù bíbà tẹ bá fẹ́ ṣe sáfù ẹ wá ṣe sáfù ó yẹ kẹ́ ẹ mọ bíbà yìí pé ẹ wo difference o this place and this place is not service ìyẹn dìde kó bíbà yìí ju bọ́ọ̀lù sí bíbà yìí jẹ́